ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn o, ikú àrùn, ó ṣògùn àrò, ẹran òkú ọmọ èèyàn òye. ajá ọdẹ náà wálé. Àṣẹ. Orúkọ yín tí jẹ́? Èmi ni Sunday Fọlárìn. Sunday Fọlárìn nílùú Èrúwà. Tí gbogbo èèyàn máa pè ní Bàbá Ọ̀yọ́. Bàbá Ọ̀yọ́, Bàbá Ọlọ́yọ̀. Ṣé ọdẹ ni yín ni? Ọdẹ ni mí o. Ọdẹ tí ń dẹjú gidi. Yúnífọ́ọ̀mù ọdẹ lẹ wọ̀ yìí. Yúnífọ́ọ̀mù ọdẹ ni mo wọ̀ yìí. Ẹ wá jẹ́ bí ọlọ́pàá ọdẹ àbí? Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà dẹ̀ máa ń dẹgbó. À ń dẹgbó díẹ̀. Ta ló kọ́ yín lọ́dẹ? Bàbá mi ló kọ́ mi lọ́dẹ. Bàbá mi ló kọ́ mi lọ́dẹ. Fọlárìn Àyìnlá. Ta ló gbébọn fún yín? Ìbọn bàbá mi mọ kọ́kọ́ yìn. Ǹjọ́ wọ́n gbébọn fún yín tí ìbọn ọkọ̀ rú lọ́wọ́ yín, ẹran kílẹ̀ pa? Níjọ́ náà mo jíbọn gbé lọ́dọ̀ bàbá mi ni o. Ẹ jí gbígbà wọn ò sí lé? Wọn ò sí lé. Kílẹ̀ wá fi pa? Mo bá dẹ̀gbẹ́. Abẹ́ ló yin ọ̀tá bàbá ń bàbá dànù ni? Àwọn òyìn dànù mo fẹ́ràn. Kílẹ̀ pa? Mo abẹ́ gbó lọ níjọ́ náà nílùú Òṣogbo yìí. Nígbà tí mo ń lọ, mo bá rọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́ ṣẹ́kẹ̀. Ọ̀kẹ́rẹ́ ni. Mo bá náwó sí ó di kà. Ọ̀kẹ́rẹ́ wá bọ́ọ̀lì. Nígbà tó bọ́ọ̀lì inú mi dùn. Mo bá mú ọ̀kẹ́rẹ́ mi. Ọ̀kẹ́rẹ́ bí ìgbà tẹ́ ẹ pa. Tí mo pa. Bí ẹ pa gàlà. Tí mo pa gàlà. Mo bá kìbọn. Mo bá gbọ̀nà inú ilé. Mo bá fi lé dádì mi lọ́wọ́. Ta ló pé o gbé mọ́? Tí wọ́n sá sì pẹ́rẹ́ tí wọ́n jẹun. Wọ́n bá gbà. Tọ́ nígbà tó tún di ọjọ́ kan, mo tún wà yìnbọn yẹn, mo ti ń yìn dáadáa. Mo ti ń yìn, inú mi ti ń dùn, mo sì ń pa ẹran. Mo wá ti Ọ̀yọ́ dé. Nígbà tí mo tọ̀yọ́ dé, abájọ dẹgbó lọ àti dádì mi. Nígbà tá a dẹgbó lọ, àti kúrò lẹ́yìn abúlé báyìí, mo bẹ̀rẹ̀ sí rí ehoro, ìkà. Mo bá ń gbẹ́rẹ́ fún bàbá. Kí lẹ́yìn sí? Ehoro. Tá a bá tọ̀rìn díẹ̀, ìpà. Nígbà tó gbé bàbá ọ̀tọ̀ dé, ń tọ́ gbẹ́rẹ́ fún bàbá. A bá tọ̀rìn díẹ̀, ń tọ́ yìn, kà. Bọ̀ ya, bàbá ní ó ti dà báyìí. Kò burú. Èmi ni ìwọ ló máa wá pa ẹran tèmi ó máa rù. Jẹ́ a lọ abúlé. A bá padà sílé. Nígbà tó di ìjọ́ kejì yìn, mo ní kí bàbá tó múra kí wọ́n já lọ. Bàbá ní ọ̀rẹ́ mi. Wọ́n lọ mọ́. Inú wá kí n tó wá lọ rẹ̀ rù. Mo bá tún fọ́n. Bí mo ṣe ń lọ, mo rí iná kan nísàlẹ̀ oko ní ládùúgbò wa mẹ́. Irú iná wo ni a lélẹ̀? Tí n bá súnmọ́ ní ọba gbéná, ní ọba tó lọ gbé kalẹ̀ wájú. Tí n bá tó súnmọ́, ní ọba tó gbéra, ní ọba tó lọ dúró wájú. Irú ọ̀pọ̀pọ̀ kí a máa rí irú iná wo wá lélẹ̀? Yóò bù yẹ̀rìyẹ̀rì. Bá gbéná, ìkà. Iná ẹni bá kú. Wá débẹ̀ ìbá rí nǹkan kan mọ́. Ṣùgbọ́n gbà mo wá dé abúlé níjọ́ náà. Igi ìgbá kan sì wà ní ẹ̀yìn abà báyìí. Igi ìgbá yẹn kú. Mo wá sọ fún dádì mi ní ọ̀rọ̀ ọlẹ̀ ló yìnbọn sí wọn. Ẹ̀yìn bá sí wọn. Wọ́n lọ́rọ̀ ọlẹ̀ mo yìnbọn sí. Igi yẹn wá kú. Igi yẹn kú. Wọ́n tó fún mi ní nǹkan lò. Náà bá tọ́ mo tún tẹ̀síwájú ń bí ọdẹ. Èyí tí mo wá rí tó yà mí lẹ́nu. A fẹ́ ṣe òkú ìyá dádì mi. Wọ́n dájọ́.
mo bẹ̀rẹ̀ sí dẹ̀gbẹ́ mò ń pẹrẹ. Ó wá dijọ́ náà lọ́nà Ìbàdàn lọ́nà Òkòló yìí, mo wá ń dẹná lọ, bí mo ṣe ń dẹná lọ mo bá kan àwọn ọ̀yà nínú ìgbàdo níbi oko kábíyèsí. Àwọn ọ̀yà ní, mo bá gbébọn ìkà orí ọ̀yà, nígbà wo débẹ̀ ni ìbá bẹ̀rẹ̀ mọ́ àti ajẹ́ ọ̀yà tó wà nílẹ̀ tí mo yìnbọn sí, kí ló wá gbé ọ̀yà. Mo bá ẹran bá sí kan nílẹ̀ nínú ọ̀yà yìí, bá sí ẹran kan, mo bá mu pàṣọ ságbò mi, ó bá di lọ́la ń bọ̀ wá ọ̀yà yìí. Níbo di láàárọ̀ ọjọ́ kejì mo wá ọ̀yà yìí mo rí, mo ní òkè bá sí ẹran kan tó fún mi náà wọ́n sún jẹ. Mo ti jù sínú àrò mo bá gbé mo bá jẹ, mo wọ́ ọ̀yà yìí tí mo rí o. So a tún wá lọ sí Ìgbẹ́kan àti Ọlọ́dẹ Làlátẹ̀ l'Ẹlẹ́fìrin. A bẹ̀rẹ̀ sí gbẹ̀dẹ àti ń pẹrẹ, a dúró ní wàwá. Nígbà tá a dúró ní wàwá, wọ́n lá lo Ẹlẹ́fìrin o, mo ní kò burú. A ti pa ẹran ọ̀pọ̀, apẹran ọ̀pọ̀ àtàwọn ọlọ́dẹ, mo ti pa ọ̀yà, mo pa gàlà, mo pa èkùlù, akẹran sérí iná. Níbo di àfẹ̀júmọ́, wọ́n bá la dẹ ìgbé àfẹ̀júmọ́, a bá pínra wa, àwọn tí ó lọ ìsàlẹ̀, àwọn tí ó lọ òkè, mi lọ bí òkè, mo ń tọ ojúdò lọ, wọ́n dẹ̀ kan mo rójú ìgalà. Èso mo ti ẹ̀kọ́ pé mo bá yìnbọn sí káà, mo bá gbọ́ ló bá ti ṣẹ́ mú. Mo mú kétébè nìgùn, mo wá sọ́tún, mo wá sósì wọn ò rí. Mo bá padà wá júdò, mo yọ kòròfo ọ̀tá lẹ̀, mo já ewé síbẹ̀, mo bá tún mọ́nà tọ́. Torí bí mo fọkàn sí kọ́ gangan wọn ìdébẹ̀. Mo ṣe wá rìn síwájú lójúlẹ̀ bá dá, mo bá mú gígùn. Nígbà mo mú gígùn, ọpẹ́ àwọn aláwo igbó wọ́n dé, mo bá yìnbọn sáláwó, mo kó méjì ńbẹ̀. Nígbà mo kó méjì, mo bá padà wá, mo bá ń tọ́jú dò bọ̀. Ó wá kù díẹ̀ kí n débi tí mo ti yìnbọn sí ìgalà yẹn, mo bá gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, mo sì rí jẹ àwọn ọ̀yà ńlẹ̀. Níbi mo ti kọjá làwọn ọ̀yà wá tó jẹ lérí ẹsẹ̀ mi báyìí. Mo bá garùn, mo wòkè, mo dúró, mo rí nǹkan kan. Kí la wá? Àṣàwọ̀ egbin ni wọ́n ń tò bọ̀ wá sí ojúdò. Kí n mọ̀ kí n dúró. Nígbà tí mo rí nǹkan kan, èmi bá ń lọ. Mo bá lọ ké sí àwọn ọmọ ní Ilébà, àwọn ọlọ́dẹ ò tíì dé. A bá padà wá, nígbà mo débi tí mo ti yìnbọn, a mú kétébè gùn, nígbà tí wọ́n wọlé báyìí, ìgalà àpò rẹ̀ náà ó fì. Mo fà á lẹ̀ ó falẹ̀, a sá dì í. Nígbà dìran ńbẹ̀, ọmọ ọtí amúlọ ó rù ú. A bá lọ kunrin, bá kunrin, akẹran séré àtàn. Nígbà àwọn ọlọ́dẹ náà dé àti takùpẹ́yẹ, wọ́n pèsò kan. Nígbà wọ́n pèsò, wọ́n gbé dé, a sá kẹran sí orí àtàn, a bá yẹran. Ni wọ́n wà ní kálukú ó lọ ṣọ́gi o. Tó bá tó aago 10 o, a lo Ẹlẹ́fìrin o, torí wàwá la dúró. Nígbà tá kálukú bá lọ, a lọ ṣọ́gi, torí àwọn àhọ́ wà ńbẹ̀, àhọ́ gidi. Tó jẹ́ pé tẹ́ ẹ bá yí inú ẹ̀, ẹ lè rí ìyẹn lóòró. Kálukú sá lọ bí àhọ́, a bá lọ dúró. Nígbà tí ó tásìkò tí wọ́n sọ, mo bá ní kí n gbàbùjá, kí n yípo.
ní ìbámọ̀nà mọ́ kí ló dé mo bá rìn síwájú mo rìn sẹ́yìn mo wá fọgbọ́n gbé mo ní ibi tí mo wà yìí èèyàn mà sọnù láàrin mo sáà ń wọ̀ tó wò sí mo bá ń pẹ́ mo sáà wá jáde sí Ilébà nígbà mo jáde sí Ilébà àwọn ọlọ́dẹ ti lo Eléfirin àwọn Sámínù wọ́n ti lọ oúnjẹ tí wọ́n jẹ kù mo bá ń lẹ̀ mo jẹun tán mo bá mú pa ẹsẹ̀ wọn yẹn ibi tá a sì rìn lọ tí a ti lọ Eléfirin sí ibi wàwá ọ̀nẹ́jì ọ̀fẹ́ tó bí ìṣèlú wa bá ń yin ẹsẹ̀ wọn lọ kàchà nígbà àwọn ìdọ́dọ̀ wọn ọjọ́ tí ń lọ báyìí tilẹ̀ ti fẹ́ ṣú wọ́n ti dẹ̀gbẹ́ lọ wọ́n ti parí ìgbẹ́ tí wọ́n fẹ́ lọ dáná oúnjẹ wọ́n bá dọ́dọ̀ wọn wọ́n gbé mọ́mọ́ lọ ó kíní kan gbà ó ibi tá a ti ń sọ̀rọ̀ ní gàlà bá ń gbó nígbà tí gàlà ń gbó mo bá gbé ìbọn mi mo bá ń lọ mo bá lọ ibi tí ẹran yẹn ti ń gbó yẹn mo bá lẹ̀ mọ́ ara igi kan ó sì wọ́nà ẹ̀yìn wá iná kíní igbó níwájú báyìí ibẹ̀ mọ́ mo lẹ̀ mọ́gi ayín bá dúró mọ́ra igi ni ọpẹ́ ooo wọn kàn rí ẹtu ní bá ń jẹbọ ní jùrù féfé ní jù sọ́tún ní jù sósì ọpẹ́ mo sá fọgbọ́n títí mo sá dúró ń bọ̀ ọyọ́ gbẹ́nu òkè báyìí mò ń wò ó lọ bá yípo bírí yípo tó yípo báyìí ti ń lọ bá nawọ́ sí káò ẹtú fẹ̀gbẹ́ lélẹ̀ mo bá gbẹ̀rẹ̀ mo gbé lọ́dọ̀ ọlọ́dẹ ní òkú gbẹ́ni o àgbà tí wọn náà pẹ́rẹ́ tiẹ̀ àkùnrin àjẹun lálẹ́ ẹjọ́ náà èyí tó wá dùn mí jù ń bẹ̀ ni pé ẹran tá a ti pa ní wàwá tá a kó sérí àtẹ̀ nígbà tá a padà dé wàwá padà ẹran ti jóná pátápátá ẹran tí ọmọ níwọ̀n ẹran ti jóná ọlọ́dẹ wà ní bàbá Ọ̀yọ́ ó sì wí o pé káwọn wọn máa kó ẹran yìí papọ̀ wọn ni òun làwọn ọgbọ́n olùwọ́ wà dá ọgbọ́n là á dá sí báyìí bàbá Ọ̀yọ́ ní ibi tá a ti kó là á padà lọ ibi tá a ti kó là á padà lọ ìgbà tá a wá padà a tún padà lọ bẹ̀ àkókò yẹ ọ tàbọn ó pe gbin a tún pa gàlà èmi gan yìnbọn mo tún pẹ̀tù wọn pọ̀ yà lẹ́yìn ìgbà yẹn mo yìnbọn sí ẹ̀yìn Akítì ìwọ̀n àrí ìnìmọ́ kó mẹ́. èyí tí mo tán rí tó jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé níjọ́ kan ló kó wá báyìí mo dádẹ̀gbẹ́ lọ ni n ò rí irú ẹ̀ rí ọ̀yà funfun ni mo rí lọ́sàn gẹ́gẹ́ mo yìnbọn sí mo sì pa ìgbẹ́rẹ́ tí mo pa jù ní ehoro wọ́n sọ mí di gbọ́mọgbọ́mọ ehoro mo pa èyí tí ó jẹ́ pé ó ní yẹtí létí báyìí tí bàbá mi ní so tọ́pọ̀ lọ bẹ́ẹ̀ lọ tọ́pọ̀ lọ bẹ́ẹ̀. nídìí iṣẹ́ ọdẹ yìí àwọn ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé yàtọ̀ fún àwọn tẹ́ ẹ ti sọ fún wa. n ò lè gbàgbé iṣẹ́ ọdẹ. àwọn ọjọ́ tẹ́ ẹ lè gbàgbé láéláé torí wípé nínú igbó ọdẹ. tíyà bá ń jẹ mí báyìí tí n bá dédi ìbọn mi tí mo ní ogún àwo òkú dàn ọ mà dọ́wọ́ ẹ̀ omi láṣìírí tí n bá gbé ìbọn mi tí n bá jáde n ó rọ ẹrù ẹran wálé ni n ń pa èyí tí wọ́n jẹ ń pa èyí tí wọ́n tà ojú mi ó bá rọlẹ̀ wá wọ̀ inú mi ó dùn so wọ́n gbọ́ bùkátà tí mo fẹ́ gbọ́. iṣẹ́ ọdẹ yìí náà lẹ ṣe tẹ́ ẹ fi fẹ́yàwó. ni mò ń ṣe tí mo fẹ́yàwó. ìyàwó yín sọ fún pọdẹ ni yín o. ìyàwó mi mọ̀ pọdẹ ni mí. ó mọ̀ pé iṣẹ́ ọdẹ lẹ ń ṣe. ó mọ̀ pé iṣẹ́ ọdẹ ni mò ń ṣe gidigidi.
abẹ tí ń fún lẹ́ran kó tó di ẹran náà lẹ padà fífẹ́. Ibi tóbìnrin bá ti rí ẹran inú ọmọ adùn ni mọyé ẹlẹ́ran onímàálù ẹlẹ́ran àpẹ màálù tó bá fẹ́yàwó ẹ lè gbà tó ọdẹ bá fẹ́yàwó ẹ lè gbàyàwó ọdẹ o tòró òun ni wọn máa fi síbí ro ọbẹ̀ yẹn lásìkò ó sì mọ ibi tẹran fìdí sí. Ọmọ ibi tẹran fìdí sí. Tẹ bá pàparò tẹ bá gé ẹran àparò ó ní iye bá sítọ wà ń bẹ. Tí ìyàwó yẹn ọba mẹ ìyàwó ọdẹ lọmọ ibi tí yóò mú bẹ ó bí egun wà ní òmù fún ọ yóò fi síbí yí ni yóò sì mú. Wọ́n ní tẹ bá fẹ́ dáyàwó ọdẹ mọ̀ wọ́n ní ẹwà ẹ̀kẹ́ rẹ̀ wọ́n ní tẹ bá wo ẹ̀kẹ́ rẹ̀ pé ẹ̀kẹ́ apá kan ojú kan lọ. Nítorí ẹran jíjẹ ni. Ṣé lóòótọ́ ni? Lóòótọ́ ni torí tí bá lo oko yóò mú lọ́wọ́. Ìyàwó mélòó lẹ́yìn ní? Bí sì ń lo odò yóò mú lọ́wọ́. Ìyàwó mélòó lẹ ní? Mo ní tó 4 o. 4. Èwo nínú àwọn ìyàwó yín lẹ̀kẹ́ rẹ̀ tóbi jura wọn lọ? Kò sẹ́yìn tẹ́ kí ọ̀yọ́ torí pé wọ́n máa jà sẹ́rẹ̀ gan nínú ìsàsùn. Wọ́n máa jà sẹ́rẹ̀. Ọlágbára o. Nídìí iṣẹ́ ọdẹ yìí àwọn ọjọ́ wo ló dùn mọ́ yín nú jù? Kẹ̀ka lọ́kọ̀ọ̀kan èjèèjì. Tó dùn mọ́ mi nú. Bẹ́ẹ̀ ni kí ló ìṣẹ̀lẹ̀ lóko ọdẹ bólẹ̀ lọ. Tí irú ẹ̀ fi àwọn ọjọ́ ṣẹlẹ̀ yẹn fi wáyé. Ọjọ́ kan lóko wa ní Lágàyè ń bì. Wọ́n dẹ̀gbẹ́ kan lọ àwọn bàbá ò sí nílé wọ́n lọ rìsáàfù. Wọ́n ní àjọ lọ ni mo ní wọn lọ. Kí nìdí tó sì fà á tí mo ní n ò fi lọ lásìkò ni bàbá lọ ọ̀gbẹ́ báyìí èmi ni wọ́n pẹran jù ń bẹ̀ bá lọ bí báyìí èmi ni wọ́n pẹran jù ń bẹ̀ wọ́n wà tán ní ká lọ rìsáàfù àwọn èèyàn sọ mí lẹ́nu wọn lọ mọ́ èmi bá dúró gbòdì lálẹ́ ẹjọ́ náà wọ́n bá gbéná mo kó ẹ̀pà sápò wọ́n sì dá oko yẹn lọ lé ara òwàkà lọ́hùn-ún mo bá gbéná ẹjọ́ náà mo ti bọ́ sí rí àpáta oko yẹn oko bàbá mi èbó là ń pè mo bá bọ́ sínú oko ojú èkùlù mo rí èkùlù ní ipa mo bá yọ kòròǹfọ̀ tálẹ̀ ńgbà mo débẹ̀ èkùlù ti fẹ̀gbẹ́ lélẹ̀ mo bá jù sápò mo gbé kalẹ̀ ńbẹ̀ mo jáwé lé lórí mo bá tún mú kòǹtọ̀ mo tán rìn iwájú mo tán rí horo ipa mo bá tán gbé jù àpò oko òní sì gùn ńgbà àwọn tọ oko òní jálẹ̀ ó pé horo 3 mo wá tọ yí sí igun kejì ìbá tún bọ̀ mo tún dàrin mo tán rí horo ipa mo sá pa ẹran ńgbà apá mi tápá ro mí mo bá padà lọ dí èkùlù mo bá lọ dì í mo bá ń bọ̀ wálé ìbúlé nẹ́kan ni mo sì fi pa gbogbo ẹran yìí. Inú yín dùn ọjọ́ náà? Inú mi dùn. Ọjọ́ wo ló tó dàbí rẹ̀? Ọjọ́ tó dàbí ẹ̀ pọ̀. Mo fẹ́ máa gbọ́ ni. Ní Lágàyè ń bì náà ni lóko wa lábólóńkó ń bí àjọ ń lọ àjọ dẹ̀gbẹ́gbẹ́ ọ̀sán ni àti kékeré ajẹ́ 3 lọ́jọ́ náà a lọ gbókan ní Ìtìpó báyìí igbó ní tá a lọ àbá ní tọ́ra 3 yẹn àkájá lẹ́yìn bá ní kẹ́nìkan ó gbé kókó àwọn ajá kọ́ máa lọ da oko bọ̀ wọ́n ṣe ń dáko bọ̀ wọn pòrè ọ̀yà kan níwájú àbá tún jáde nínú igbó ní a ní ká máa rẹ wo pápá lọ wọn tún pa gílíntì kan àbá tún lọ bá a ṣe ń lọ la bá dénú ọ̀wọ́gi inú ọ̀wọ́gi tá a dé yẹn mo bá rí ṣe pé ẹsẹ̀ gàlà ló tẹ̀lẹ̀ ṣú ìgàlà ló tẹ̀lẹ̀ yìí mo wá igbó kan sì dáàbò ṣúrú báyìí mo wá kọjá lára igbó yẹn kíkọjá tí mo kọjá síwájú báyìí ọkàn mi ní padà sẹ́yìn lọ wo inú kíní yìí bí mo ṣe padà nìyẹn bí mo ti fẹ́ bojú wo inú igbó lẹ́rìn bá hú ìjáde tọ́já dé ta báyìí ń bá yìnbọn lù gàlà bá fẹ̀gbẹ́ lélẹ̀ inú mi dùn ìjọ náà
kékeré tá a jọ lọ ní bàbá Ọ̀yọ́ èmi ò kọ́ ìbọn tiẹ̀ torí apẹ̀rẹ̀ ń jọ náà nígbà tí bàbá mi dé gan-an bàbá tí bá jáde báyìí bàbá mi kò síjọ́ tí dáadé tì ní pẹ̀rẹ̀ bàbá mi àtọ́ tí ó lu ṣẹ̀kẹ̀rẹ̀ fáwọn kiri yìí ni ó lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún ibẹ̀ tí yìí lèmi náà yìí bàbá mi ní ọ̀nẹ́pọ̀ àjọ tó dẹgbó dáadáa tí wọ́n tún kọ́ mi lọ́dẹ sí ibà torí tí n bá yìnbọn sẹ́rẹ̀ kékeré wọ́n fa mi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá àtijọ́ ògùn ìjọ kan ló gbé mi jùlọ. Ó gbé yín jùlọ báwo. Adẹ̀gbẹ́ lọ ní lóru nígbà tá a dẹ̀gbẹ́ lọ. Ẹjọ́ tán ná. Nínú igbó Bàrùbá lẹ́yìn Àgélú. Nígbà tá a dẹ̀gbẹ́ yìí lọ ìjọ tá a débẹ̀ kọ́ paláǹbẹ́ tá a fi ń jẹun àpaláwó lọ́ba ní òun ò pín ìgbẹ́ fún wa níjọ́ náà èmi àti Ebenezer lọ́ba pín ìgbẹ́ fún wa ó ní kí n tẹ̀lé ó ní kí mi ó mú ọmọ náà lábá lọ àwọn ọmọ àwáyè náà tún bá wa nínú igbó yìí àwọn ọdẹ àwáyè lábá lọ bí mo ṣe ń lọ nígbà mo dé àárín ọwọ́ gígan mo bá rí aláwo lérí igi ìkà aláwo ìjábọ̀ ìgbà táláwo jábọ̀ a bá mú gbáláwo jù àpò àwọn ọdẹ wọ́n wádọ̀ mi tá a bá wá rìn síwájú báyìí wọ́n bù mí kéni tá a bá rìn sọ́tún wọ́n bù mí sósì wọ́n bù mí kéni ńgbọ́ ya wọ́n yìnbọn sí Ajípọ́nlá kan bóyá ló tó jẹ wọn ara àwọn èkùlú sì pọ̀ ń bẹ̀ ó tiẹ̀ tó lásìkò ọyẹ́ la bá rìn la bá lọ a bá fẹ́ jáde sí Àgélú a bá wo abúlé kan ń bẹ̀ ńgbà tá a wo abúlé yẹn àṣé àgbo bí àwọn oníṣẹ́ wà ní ibi tá a jáde sí wọ́n ti rí náà báyìí ni wọ́n bá sáré wọlé ni wọ́n bá palẹ̀kùn dé wọ́n kanlẹ̀kùn wọn jáde padà wọ́n sì dáná hẹ̀rìhẹ̀rì sílẹ̀ mo bá padà lọ mo bá lọ ké sí àwọn tá a jọ dẹ̀gbẹ́ àwọn ará àwáyè yẹn ọ̀tọ̀ níbi Ebenezer lọ a bá jókòó nídìí iná ilẹ̀ bá mọ́ bọ̀ lómi wà ń yọjú tú báyìí torí wọn ò mọrú èèyàn tí tá a jẹ́ ń gbọ́ ya mo ní ẹ jáde wá síta èèyàn ní wá ńgbà wọn yọjú wọn ní mo bá kí wọn ńgbà mo kí wọn tán mo ní bo lọ agbo abúlé wa wọn nẹwọ́ síbẹ̀ ńbo la bá lè yín wà wọn nẹwọ́ síbẹ̀ mo ní ẹ mú mi débẹ̀ rọra ti sọnù tá a ti rìn jìnnà gan tá a mọ̀ ní ilé ìgbẹ́ mọ́ so ńgbà débẹ̀ ni wọ́n bá júwe ńgbà wọn júwe ibẹ̀ wọ́n ní kẹ́nìkan mú ńgbà tá a dé ọ̀dọ̀ baálé abúlé yẹn akíra wa ńgbà akíra wa tán wọ́n ní bó mo ti wá mo ní abúlé Bàrùbá ni mo ti wá wọ́n níbẹ̀ lẹ dúró sí mo níbẹ̀ la dúró sí wọ́n bá fẹ́ nìkan lé wa nínú ẹran tí mo pa mo fún wọn níbẹ̀ wọ́n bá mú ẹnìkan wọ́n bá mú wa mọ̀nà la bá lọ fi jáde sí ilé ìbà wa lọ́ba kun ẹ̀yìn kílẹ̀ tí ń pè Ebenezer làbá rí Ebenezer mọ́ ká tó rí Ebenezer jọ náà aago 2 ọ̀sán tó náà dẹ̀gbẹ́ lọ ni. Ojú wa rí nǹkan bẹ̀ níjọ́ náà èèyàn bá kọjá so lẹ́yìn yẹn mo tó pa àwọn ọ̀yà tó jẹ́ pé Ọ̀yọ́ ń yẹtí lóṣogùn ní ti Ọ̀yà. Bàbá mi kan lọ bẹ̀ mí lọ́wọ́ ẹ̀yìn nígbà náà bàbá ń wàrí wọ́n fẹ́ ṣe ìpàdé mo bá dẹ lóka abẹ làwọn ọ̀yà bẹ̀rẹ̀ sí í jẹ mo bá súnmọ́ àwọn ọ̀yà ló bá di wẹ́lò mo bá dákẹ́ àti ajẹ́
tí mo fẹ́ pa ọ̀yà láàrin tí kí ló kó àwọn ọ̀yà mo bá gbọ́ tẹ́yẹ kan ké lérí igi ó ké gidi bíi kéèyàn laago léèyàn lérí ni ó ní "Hey!" irú ẹyẹ wo ni alele nígbà wọn gbé iná sókè kò ju kóńdó báyìí lọ ìwọ ló lébi láwọn ẹrẹ lọ wọn kọjú ìbọn dà bí mo ti yìnbọn sí kà báyìí ló dán fèè lọ bá lọ ẹsẹ̀ tí wọn gbé báyìí mo tẹsẹ̀ bọ gbòǹgbò ni mo ní àwọn ọ̀yà yìí ò ní lọ wọn sábù wọn ké wọn pàyàkó ọ̀yà kan bẹ igi osè kan wà nísàlẹ̀ odò wa ìjọ náà ni igi osè ní kú ọjọ́ náà ni igi osè yẹn kú. ìjọ náà ló kú. Kí ni ìyá kó ọ̀yà tẹ́ ẹ pa ìyá kó ọ̀yà tẹ́ ẹ pa kí ló ní í ṣe pẹ̀lú igi osè wọn. Ibẹ̀ ni àrọ̀nì tó ń sin àwọn ẹran ẹ̀ ní ibẹ̀ ló ń gbé. Ìwìn tí ń sin àwọn ẹran irin tó ń sin àwọn ẹran yẹn ibẹ̀ ló ń inú igi ẹ ní ń gbé. ẹyẹ ẹ ni mo yìnbọn sí mo mẹ́yẹ náà délé o ẹyẹ yẹn ló ké ọ̀nà ẹbẹ̀ ló sì ké lọ ńgbà tí wọ́n dán. ṣe ẹ ṣá jẹ ẹyẹ wọn. mo wí òun mọ kọ́ fi ṣata. sẹ́yìn nìkan lè dá jẹ. èmi ò fún yẹ̀yẹ́ o fún yẹ̀yẹ́. ọ̀dà pọ̀ iṣẹ́ ọdẹ yìí wọ́n mọ̀ ní wọn yìí ṣe é là. èmi ń ṣe tèmi là ó mo ṣe é là gidi. kí làwọn àárín tọ́ka sí. mo fi ṣe freedom fọ́mọ mo fi ṣe marriage fọ́mọ táwọn ọdẹ pẹran fún mi gidi mo ṣe é títí mo kọ́lé ńbàdàn mo ti tún parí tìrúwà lọ báyìí. ṣé ẹ lọ́mọ tí ń ṣọdẹ. mo lọ́mọ tí ń ṣọdẹ o àwọn mi ń ṣọdẹ gidi. tó náà ti ń ṣọdẹ bí yín báyìí. àwọn ń ṣọdẹ gidigidi ṣùgbọ́n. àwọn agbára tẹ̀ ń lò ǹjẹ́ fáwọn ọmọ yẹn. wọ́n ń lò náà mò ń fún wọn lò. ọ̀dà ẹ̀ní dààmú o. àmì o àṣẹ. ó kọ yín lẹ́ẹ̀kan sí. èmi ni Sunday Fọlárìn ọmọ bíbí ìlú Èrúwà wọn alias bàbá Ọ̀yọ́ káfàtà. tẹ́ ń lo fóònù. mo ń lo fóònù. ẹ sọ fóònù nàmbà yín. èmi ń ha sérí o. fóònù nàmbà yín sórí. bó o láti fẹ́ mọ̀. wọn ọ̀rẹ́ mi ní sùkúù. wọn ọ̀rẹ́ yín ní sùkúù. bẹ́ẹ̀ ni. àbí wọ́n ràn yín ẹ̀ lọ. wọn ọ̀rẹ́ mi ní sùkúù ni o ọ̀dọ̀ bàbá àgbà ni mò ń gbé nígbà tí mo fi wà kékeré. iṣẹ́ ọdẹ ni ò jẹ́ kẹ́ ẹ kàwé. iṣẹ́ ọdẹ ni o. ọwọ́ alágbára o. nọ́mbà bàbá ọdẹ ọlọ́yọ̀ 081. 081. 18. 28. 28. 06. 95. lẹ́ẹ̀kan sí 081. 081. 18. 28. 06. 95. a máa rí yín bá o. àmì àṣẹ. nǹkan ò ní ṣe yín o. àṣẹ. kò ní ṣàwọn ọmọ yín náà o. àṣẹ. ẹ ṣeun.